bóyá mọ́gòjì rẹ̀ ló pọ́lẹ̀ o bóyá fèrèmọ̀jògójì rẹ̀ ní sáré làwọn àdíjà àdẹ́dàyọ̀ bó bá sáti jíire àbùsẹ́bùsẹ́ ilé ló bá wà ní owó dé ẹ̀kúlé ló bá wà ní ọwọ́ dẹ̀dẹ̀ ìyàrá ló bá wà ní owó kọ̀ọ̀kan lé wọ́n kì ọ́ bó ológun ẹrú o wọ́n kì ọ́ bó oníwọ̀fà ọgbọ̀n mo ló ti dọ́mọ ẹrú àgbétìfọ́mọ òjọ́ ó ti dábẹ́ fẹ́lẹ́ tí ń gé wọn níbi ìtọ́ tí ń sogi odò kìràbàtà tí ń pé mugun níwèrè ó yẹ jẹ́ ìsọ́rẹ́ bá ọdẹ́lù bàbá tó bí ọlọ́mọ ní ìlú Àpòmù ọwọ́ òsìrè ń òfin ní bá ojúwèé lé bàbá tó bí ọlọ́mọ tó rọ ọ̀pọ̀ ọmọ kọ́niọ́ ṣe bí ìwọ́n lọ́mọ dúdú aṣọ déédé ẹ̀rọ ọmọ aláàtẹ ajífowórà òpómúlé ọmọjà lẹ́kan o ẹ̀yin ló máa rọra dé ẹ̀yin ló máa sunkún pàdé ẹ̀yin ló máa dìbò sùn ẹ̀yin ló mọ olúgbòrù àjòjò gbọ́dọ̀ owó bẹ̀ àjòjò ni wọ́n gbọ́rọ̀ Lápòmù mọ́lájòjò ni wọ́n gbọ́rọ̀ Lápòmù àjòjì tó bá wọ́n gbọ́rọ̀ Lápòmù yóò dẹni ẹbọra ni ẹ̀yin ló mọ èké tí ń ṣe ni bàbá yín ló mọ ẹ̀gbá tí ń gbànìyàn ọmọ ààrẹ ò pẹta wọn gbá mọ ní báyọ̀ mi bá pẹta ẹ má ṣe gbà lọ́wọ́ mi Àdíjàt èsúrú ni wọ́n ń jẹ́sù lọ́sọ̀gbọ̀ àkàrà ni wọ́n ń jẹ́sù ní Jẹ̀ṣà Àdíjàt mo ní ikú ní bá ń bẹ lọ́nà kò fún ọ dá o àrùn ní bá ń bẹ lọ́nà kò yàgò fún ọ o happy birthday to you o. Respect, gbọ́dọ̀.